léyìí tó ń fi hàn wípé Aláàfin tìlú Ọ̀yọ́ kò lè sọ wípé táwọn bàbá àwọn bá o, torí pé òun lọmọ aládé sẹ́sẹ́ fún lọmọ aládé kan tó jẹ́ pé adé àwọn bàbá àwọn ni wọ́n gbà f'Aláàfin t'Aláàfin fi di ẹni tó ń dádé. àtàwọn ọ̀rọ̀ míì nínú àwọn ètò tó wáyé àti àwọn ọ̀rọ̀ tí Sunday Adéyẹmọ Sunday Ìgbòho tó sọ láàfin níwájú kábíyèsí Ọọ̀ni tilẹ̀ Ifẹ̀ ó ní pé ó ní lóòótọ́ mọ̀ ní wípé òun ti fi ẹnu òun ti fi bú kábíyèsí àrólé Oòduà Ọọ̀ni tilẹ̀ Ifẹ̀ lẹ́yìn tó sì jẹ́ wípé ó tàn káàkiri ńgbà náà ó wá lóun á wá síwájú kábíyèsí Ọọ̀ni tilẹ̀ Ifẹ̀ láti wá tọrọ àforíjì torí pé ẹ̀yin ọba láti bọ́ba, kò sí bàbá ńlẹ̀ nìkan tí ó sọ wá déwájú ọba pé èmi mo gbìn o, èmi ni onírọ́ nílẹ̀ Yorùbá. Onídìí rèé o.